Tèwe tàgbà ló mọ̀ wípé orógbó korò kí wọ́n tó máa jẹ́. Ó dá mi lójú pé púpọ̀ nínú wa ni a ti gbọ́ òwe yìí rí. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni èní jẹ́ ìgbà àkọ́kọ́ tí a máa gbọ́ òwe yìí. Kí ni à ń pè ní orógbó? Fún àǹfààní àwa tí a bá mọ ohun tí à ń pè ní orógbó, orógbó rèé. Orógbó á tún lówe kan. À máa pa pé kí láǹfààní orógbó? Apá kò láwẹ́, a jẹ́ ó korò, a tún ní ká fi igi rẹ̀ dáná, olúkòso lọmọ ìyá òun ni. Ẹ má bínú pé mo yà bàrà sídìí òwe òun. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, tèwe tàgbà ló mọ̀ wípé orógbó korò kí wọ́n tó máa jẹ́. Ó túmọ̀ sí wípé kò sí bí ìwà wa ṣe lè burú tó, kò sí bí ìwà wa ṣe lè bàjẹ́ tó, tí ó bá ní àǹfààní kan tí àwọn ènìyàn ń jẹ lára wa, wọ́n á wá wa wá. Ẹ̀yin olùgbọ́ mi, ìyà méjì ò gbọdọ̀ jókòó gbẹ́ yín o. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ níwà rere, ẹ ní nǹkan rere táwọn ènìyàn ń jàǹfààní rẹ̀ lára yín. Ó dá mi lójú pé púpọ̀ nínú wa ni a ti rí ohun kan tàbí òmíràn kan nínú òwe tí mo pa fún wa yìí. Ẹ dákun, ẹ tẹ̀lé mi, ẹ pín, ẹ sì fẹ́ràn fọ́nrán tí mo fi sí orí ẹ̀rọ ayélujára yìí. Ire o!